glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye o ye eja tun ka lo eja lo ni iriri imolara wa agbara la olodumare awon ranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke ti ni igbagbo to muna doko to giran denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oni ofin ose loruko Jesu Kristi gbo gbadura gbogbo igbekun ti o wa orun ma fi opin si igbekun awon agba igbekun adayeba igbekun ogunle baba igbekun ogunle iya igbekun ilu ti o wa loruko Jesu opin de ba won wa di asegun ore ba dayo Jesu Oluwa wa amen oruko mi ni apostle dr SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa ni Gbaremu Idiobi airport area ni ilu Ibadan mo ti ya ogogo Abuja apostle dr SMO Mustafa JP baba sebi oba de o baba sebi oba de o ayeraye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ina si Olorun alaye ti na mi ma jobula bula ninu e apostle dr SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi dagba korea ni divide iro lowo la to ke wa ogun kosi ninu aye e o ti dopin no more poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand sejong bon to Catholic Parish, so do you confess the house in Kuba Expressway, Kuba Abuja, better lati Monday 17, since you were Friday, May 21, or do you? I go marry Rolla Lodoman Watoto, Shaka to say, you know, you go to my chalet, that you not be one gallery, Kaluruko, yes, Baba. Oh, no, I'm not bad at you, Yipada. Oh, no, Kiki, Male, Mugba, Dua, Loruko. Gbogbo en to npo mi pa mi ya won lenu amen ta ba yo wo kan tin bo rin ajo loju ala re loruko Jesu o ya pare amen ora nuba amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala ati wa labara ala bayi lady evangelist e je ari ala ni odo yin iranse yin ni ohun la ala wi pe ohun gbe nkan laarin iseju meji o ti wu jade ti o si mu eso jade Bẹ́ẹ̀ni òun wá ń pẹ àwọn ènìyàn pé kí wọ́n wá wo ohun tí òun gbìn nísinsìnyí ó sì ti wù jáde bẹ́ẹ̀ni ẹnìkan wá síbẹ̀ ó sì já ìkan nínú èso náà ó sì ńlá òun wá ń bèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé èso náà dùn ṣùgbọ́n kò dá òun lóhùn bẹ́ẹ̀ni òun tají. Aláàrẹ ń kọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ ó ń fi hàn ọ́ àṣírí tí ń bẹ níwájú rẹ̀ ó dà wọlé kankan láàrin ìṣẹ́jú méjì ni ìwọ́rí àmọ́ láàrin ọdún méjì ó máa dín ńlá ó máa bẹ̀rẹ̀ sí ní mú ìbùkún jáde fúnra ara rẹ náà ló pe àwọn èèyàn kan wá wò ó ẹnìkan wá lọ dá irú iṣẹ́ sílẹ̀ níbi tí ó jìnnà sí ọ á wá máa jẹ̀gbádùn rẹ̀ ju ìwọ gan tó kọ́kọ́ dá ńlẹ̀ torí náà fi àṣírí rẹ pamọ́ gbogbo àsọkọ́là sá lórun lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ evangelist ọkùnrin yari kankan lọdọ yin eleyi so pe ohun lala po ohun ra epo petiro ni le epo pelu kegi nla meji bi o se le epo na ti ta epo na tan iye owo to pe fun ohun ju iye to yo loju ero pump won lo lohun wa ni kilode o fe yan mi je ni lohun na ba fi ero ibanisoro ilewo re siro iye owo na oise na ba so fun pe iye to n pe ni o
Olorun ko lati da lohun be ni ohun so wo ohun si kuro ni be lo ba taji eyi ni so fun o fun eke sara to ba ri petrol be loju ala o tun mo si pe ohun to le dija yo sele iwo lo wa ki sara o se se ko joro owo o le ma joro owo sugbon petrol loju ala nigba ti o ti dina ti se pe boya on lo ko to ba ri be ohun kan to le dija o nbe ni waju re sora fun argument lenu ojo meta yi sora fun kohun to le fa ija to le gba owo kuro lowo re loruko Jesu ogun ayo ni bori e amen lady evangelist e ba wo odo yin baba woli ohun la la wi pe ohun ri enikan ti o je ohun lowo ni oju aye ohun si so fun wi pe o si so fun ohun pe yo fun ohun ni owo ohun sugbon o ni pe ki ohun ko mu account number ohun iyen ifowopamo number ifowopamo ohun iyen account number bi ohun se jade kuro ni inu iyewu re be ni ohun ri igbin meji ohun si mu be ni ohun taji ala re nko isele to fe sele iwo lo ti ki esara oni jibiti nbe nu aju re to de le five faseyin sora dada lakoko yi sora fun account ye sora ti fi owo be eniyan se lasiko yi ki o mo ba ja si jibiti ti yo de five faseyin odun meji gbako tori igbin meji ni wori loruko Jesu o rogun faseyin amen ogun ayo ni bori e amen be ni yo ri gbogbo to gbo mi esami ta ba ri diwo ke satani seto loruko Jesu o ya pare amen Jesu oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura olorun to po ni pa to si ni agbara Olorun gbogbo eda eniyan mo gbadura ni oruko re ki eni to ba gbagbo ni ko sami ni oruko Jesu gbogbo nta pe ni ide gbogbo nta pe ni odi awon agba ninu aye re ni oruko Jesu orun ko wo pale patapata loruko Jesu amen wa da segun amen Jesu oluwa wa amen lone a ma gbadura e mo pe oni na lo pe ojo meje ta tin gbadura yi adura de lo ngba agbara o ki gba ni ola ta ma bere si ni dupe ta bere si yin olorun a o de yin olorun fun odindi ohun ti a pe ni ojo meje gbako lati sunday di saturday sunday to tele a wa je idupe a wa yin olorun o la lo fe laile koja o fe fitobi o ta ba pe ni meje o ni tumo o ni fitila na meje ti ntan ni be ti tumo si emi meje ti olorun ko ha ni dibi o se kan ta fe lo ni ilu abuja oluwa ni ka fi yin ohun o ni idi o oluwa fe se un la eyin egbagbo gbogbo ta pe ni odi awon agba ninu aye re o ma wo pale loruko Jesu amen programu yi ma ba de apa kan laaro yi eyin te ba ni Facebook ele darapo mo wa ni wakati iyanu ni asale awon ti o wa ni Oyo State lanfane lati gbo wakati iyanu ni ori radio sugbon awon ti o ba wa ni okere ele ri ni ori Facebook bakan na ele ri ni eyin te ba ni strong ele follow wa ni aago meje abo la ma gbe ni Facebook o ma ni agbara ki dede da fun eniyan a o gba dua yi la aro la a o wa bere se ne dupe loruko Jesu oro ra dayo amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen e ja wo ewe bi mo wa nlo wa awon oba keji ni ori kefa ese ikerin le ni ogun second king chapter 6 and verse 24. Chloe. Oh, si she lan ye ye. Aha. Ni be anadadi oba Syria. Ayo. Oko gbogbo awon eyan re jo. Ogun Syria ti nja Israel ti pe. Now, igba to bayi na to ma de be. O na to ko gbogun Syria jo. Kilo se. Won si goke. Won wa goke wa. Won si do ti Samaria. Won wa do ti Samaria. Samaria ilu odindi ilu. Won wa do ti pe eyin ilu yo. Eyin a ma ba yin fa
won fe gba ile yen lowo won pe ko si aye yes Iyan la ko si mo ni Samaria. Iyan la wa mo ni Samaria. Yes. Sikiesi. Won doti. To be ti a bi nta ori ketekete kon ni ogorin won fadaka. Se gbo nkan. Yes. Ati idamerin osu won kabu. Se mo pe ketekete ko ki si eran jije bi malu. Sugbon bi ti iyan yen de ketekete lo kunle. Ti won rije awon to tun ma ara gan tun ma je awon to ni oro tan ni owo lowo o le ju be lo yes imi eyele ni won fadaka marun imi eyele igbe lo nje be o yes o si se ti o ba sile an ko je lo lori odi obirin kan to ku to wa e ma gba bi ti iyan yen le de oh my god gbogbo eyin te nbe ni gbe ko Lord, call Jesus or not to a yes. Oh, we pay. Bammy, Abbey, yes, I know me. Yes. Oh, no, I'm your bar. And you. Oh, see, we pay. You know, I go back. I'm going to give you bow. Yes. Latinu ile paka tabi latinu ibi fun ti oba si wi fun pe esi o kini si o to fin bebe o si dahun wi pe obirin yi wi fun mi pe mu omokunrin re omo e omo bibi ko se wure o ko se agota ko se owo osin omo to loyun re fun odindi osu mesan gbako omo to loyun re fun osu mesan Tode fun omo na loya omo yen ni o fun odidi osu mesan o tun wa toju omo na wa dagba oni ko lo mu omo yen wa ki awon se kini ki e wa ki le je loni fun won je omo nibi ti iyan mu de ele ala muda kaudia ni oruko jesu te nasareti mo wi gaga bi woni ni oruko jesu gbogbo igbe ko ta fi di o ti o je jagbagba Lord, call this at your sele. Yes. I want to jam on TV in your la. Benny, I want to see your mommy. I want to see Jen. Debo. Emi si wi fun ni ijo keji pe mo omo re wa ki awa ki o je ohun si fi omo re pamo ngba to won ogon ti e eli alabrima emi o men to gbo mi ni wakati mi o mo gbogun ti e se le to ogun le ni Israel to the study pe won pa eniyan je eh ni Israel eh ogun re o ti le debe ko de ni le debe lai lai ani akrivenu wa mo pa ni ase olohun to ja fun samaria loruko ji o ma ja fun o amen mo ni o ma ja fun o amen o ma ja fun o amen yes o si se nigba ti o ba gbo oro birin na nigba e ma gbo o e ma gbo toro ba ti sele e ma gbo bi ti oba ma lo hangi oro yen si o yes o fa sara re ya o fa so iya o si koja lori odi o koja lori odi awon eniyan si wo ko se dajo wu ma yen o ko se anything no ko da soro yen o o de lo be pe ni ilu to ti joba to ti jejoye yes ti ki esi Oni aso ofo ni abe aso re yes. Ni ara re nigba na ni o wi pe ki olorun ki o se baye ati ju be lo si mi ati ju be lo si ohun bi yes. Ori elisha omo sabati yo duro ni orun re loni elisha ti nso ohun elisha ti nwu e je pe woli ni e gbo se woli so lo nse joba ni se woli lo wa government ni so ni minister na bi commissioner abi ni gomina sugbon ori e lo lo gbe oro yen le kari abatonia because ori pe gbogbo igbeke le o pata akitiyan ohun oja sasan amo lone kikini aye wada amo ebi ti oro de olorun mo gbadura loruko Jesus oya gbe ise re dide gbogbo awon ti nbe ni gbogbo to wo wa ninu ipaya lowo loruko Jesus igbala re o ma ti orun wa amen o lo pass orun yen sori woli yes ṣugbọn elisha joko ninu ile re gbogbo plan oba gbogbo igbiyanju oba imo oba ati ero re olorun ti fi camera e o ti fi han
o ya gbogbo e o wa ba ile sanule. Yes, ati awon agbagba joko pelu re. Yes, oba si ran kurin kan seju re lo. Sugbon ki ran se na ki o to di odo re, ko to le di odo e. O wi fun awon agbagba pe e wo bi omo paniyan yi din ranse. Hey, ki lo fi woli pe awon iko lo alaye wa gali alabu degerebe guna gosaria gbogbo en to ba ti gbagbo ni mo ba soro gbogbo owo mi soke bi woli ni oruko Jesu gbogbo eni ba gbagbo igbe kan ti ojogo re oyo loruko Jesu opede ba wa. Amen. So pe Olorun ja fun mi. Olorun ja fun mi. Olorun ja fun wa. Olorun ja fun wa. Ma ya da ya kare me kori abuna ya mo pa ni ase ni oruko Jesu nebi ti ogo ti janu aye re igbeja ma sala. Amen. Gba dura. Amen. Yesu Oluwa wa. Amen. Engineer ja gbo irika to wonu adura kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni ati ja tin se dati lorin adija lati lorin ben kene toluwa se fun yin o toluwa se na yin mi po tin bo program mo tin gba lati last year. Okay, wa ta ka se a ku se program ben tin ba yin se wa se ewi e sa mo gbadura fun yin loruko Oluwa to daye ati orun loruko Jesu ogun to se ko ni gbere mo loruko Jesu agba orun ko de yen mo wa gbadura gbogbo to ba ti gbo iri to ba ti gbagbo orun a ya won lenu bo adura Jesu Oluwa wa iwo le ri ko mami sare wa gba igbala re o bo to pe baba fagbara ara lori aye mi o baba baba lare lori omo mi baba fagbara ara lori iso mi baba fagbara ara nitori pe ni gogo araye le mo daju pe Jesu ni baba o lori aye gogo baba fagbara ara baba fagbara ara baba fagbara ara Olua
Jesu. Ọba Jesu. Ọba Emema o. Ibi ti e ko ni o. Ma ti e pe o. Dami do so. Dami do so. Ọba do so ni ọba. Ọba ya to mi le. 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 Oluwa. Amen. Wa keta yi. Oluwa gbogbo fọle mi. Aduo. Ọba Jesu. Ọba Jesu. Mo jẹun wọnú ìdè mọ́lá láì. Ó yà dùá. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Bi won ba gbagbo mo kede saye re loruko Jesus aye re ma fo amen aye re ma fo amen ogun oni bori e amen wa leke amen adura re gba amen gba mi nira re amen Jesus oluwa wa amen loruko Jesus oro re adayo amen bo ni oro re yo dayo amen olohun wa dede fun ran olohun adura re de ma gba amen lagbara olohun ni on last Sunday eyin te wa ni ilu Ibadan e gbo ikede yi awa ta ba ngbe ni ojo ta fe wa program ni aro ola ile epo to wa ni run about yen te ba fe face iwo road iwaju ile epo yen la o ti ba oko to ma gbe wa ti church la go meje la aro ola Sunday o ma gbe wa lati ojo wa ti church lo fe bakan na awa ta wa ni agbegbe iwo road ka pade labe bridge la go meje iwo ti o ba nbo lati ibikibi te ba ti de ore meji agugu e ma ba moto nbe labe bridge nbe o ma gbe yin wa ti church adura lo ngba agbara oke gba akanse adura wa ta fe sirola oluwa ni ka bere si yin ohun ni ola oluwa lo fe se igbala nla lati orun wa iwo fun olorun laye lati se yanu laye e fun laye lati tu osile fun laye lati gbe oga fun laye lati ran olowo fun laye ki ileri ki o ba le se ola yen ma ni agbara ise wo ni akose yo de waye ni ola loruko Jesu oro re adayo amen oni wa se bi oba gogo branches wa ni program yen yo ti waye ni ola loruko Jesu wa se bi oba amen gogo aye oni bori e amen oni wa leke amen oni wa leke amen oni wa leke amen oni wa leke laaro ojo Monday ipade adura o ti bere ni ilu Abuja to ba wa di ago mere a o wa pade ni papa nla yen e gbo mi dada eyin te wa ni ilu Abuja gestrally ipade adura yen ma lagbara ago mefa abo lale ni a o pari be ni ago mefa abo ati sori ofe wakati meji abo la office program na Monday titi di ojo Friday ni oruko Jesu mo so fun o gbogbo agbara to ba ni ki ogo re ko ma yo loruko Jesu agbara yen ma dasan amen ibo la o ti pade ni ilu Abuja papa ground ni Saint John Paul 2 Catholic Parish opposite Federal Housing Kubwa Expressway ni ilu Abuja la o ti pade o de ma ni agbara loruko Jesu oro atu osile amen wa de se bi oba amen yo dara fun o oni yo dara fun o won ba esile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to relay 080-820-8888 loruko Jesu wa ri anugba amen eyin ti olorun lo fun ise ranse yi ti eje ko wale mo gbadura loruko Jesu aye re oni wale amen oro abuko fun o agbe owo re soke wa ri anugba ise re adide omo re adide aye re afo iwo to fe se ti o ti sagbara mo pe olorun anu loruko Jesu o ya ko fa anu be owo wa de se bi oba ko lo ba fi si olokan lati se ko fun ise ranse yi ko no ba ise le 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen eyan lojo e bi oni ati eyin te se wedding and the first week e te wo yin mo duro bi woli mo pani ase ohun ti aye gba lowo re ti o je ko go re ko te lowo
loruko Jesu o ye gba pada aye yin afọ e de se bi oba ko te ba lo bi apere gbagbo mo ya ti mo loruko olu ko ya ti mi mo ko lo ko wonu e ko ti se ame ko te tu sile ko te dande ko te blada aye ra fọ wara no gba o ma dara fun o Jesu oluwa wa ko ju se ni ka ko so fun pe emi gaga Lẹ́ríkàn. Mo ti ya o gbogbo Abuja, Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o. Baba Jebi Obade o, ayeraye ṣetan lati na wa gbara. Abuja FC Team for Christ 2021. Irinṣẹ́ Ọlọ́run alaye ti na mi mo jo bulabula ninu e. Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba. Ilu Abuja ma mi titi. Ninu isoje alagbara layi. Dagba Korea ni ni fire. Iranlọwọ Tokewa, ogun kosi ninu aye e ti dopin. No more poverty, stagnancy, disappointment, barrenness, sickness, failure. Gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara. E tu aye ma bo sori Papa Grand, St. John Paul II Catholic Parish. So doju confederate housing Kubwa Expressway. Kubwa ilu Abuja. Bere lati Monday 17. Titi wo Friday May 21 odun yi. Lago meri role lojo marun ototo. Ise mi ati ise iyanu oju koju ma sele. Daju iwo gangan leri kan loruko Jesu baba. Bo se kori niyan fun mo Olorun to ba ti ni gbagbo to ba ti ni igbeke ile renu Olorun ko si bo ti ko ogun na le to e le ni ijakule e tun fe ni iriri iwo osin alagbara n bayi lori afefe e tun je ka pade ni ola ni dede agogo kan na e la agogo ago marun abo owuro si ago mefa owuro titi igba na olu Olorun Olodumare ko ni fi wa sile e lo se bi oba.